mò ń túkọ̀ gbogbo ẹ̀, mò ń make sure pé àwọn ọmọ mi ò bọ́ sínú ìdè táwọn òbí mi fi èmi sí. Nítorí pé bá a ṣe bí mi sáyé, wọn ò kúkú mọ̀ bóyá Ọlọ́run wà àbí èṣù ń bẹ. Wọ́n kọ́ mi ni wípé Ọlọ́run ń bẹ, èṣù ń bẹ. Gbogbo nǹkan tí mo mọ̀ nípa èmi ni pé a padà rí àtúbọ̀tán àbí à ń lọ sí igbá kan kodò kan, ọ̀run àpáàdì ọ̀run rere. Ibi náà mo ti kọ́. Àmọ́ yóò ti dára jù tí wọ́n bá sọ fún mi pé gẹ́gẹ́ bí aláwọ̀ dúdú kò sí ohun tó ṣe ọ́. Lóòótọ́ làwọn bàbá wa náà ti ṣe àṣìṣe oríṣiríṣi nípa fíforí balẹ̀ fún ère léyìí tí ò bójú mu, àmọ́ gbogbo ẹ̀ ni wọ́n fi yé yín lónìí. Ṣùgbọ́n àwọn tí wọ́n sọ pé ká má forí balẹ̀ fèrè ọ̀hún, kí ní ṣe tí wọ́n kó ère wa lọ sílùú èbó ni mo wá ń tukọ̀ ẹ̀ pé ó gbọ́dọ̀ ní bá. Ó pẹ̀lú nǹkan tó fún mi ní ìwúrí láti dá bàbá Yorùbá sílẹ̀ ká máa lára wa lọ́yẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni Yorùbá pín sí. Mo sì fẹ́ ká mọ̀ lónìí, àwọn tí wọn ò bá tí wá sínú kíláàsì wa rí, wípé ẹ̀sìn ní Yorùbá, èdè wa ní ànàgó, ká má da gbogbo ẹ̀ pọ̀. Èdè tá à ń sọ yìí, in the class of language, it is called ànàgó language, and it could be very complex. Àwọn tí wọ́n ń sọ èdè ní Kútọnu, Tógò, gbogbo ẹ̀ báwọn, ànàgó ọmọ ìyá ni gbogbo wa. Ṣùgbọ́n omi ibẹ̀ ló yà wọ́n ní ahọ́n rú. Bẹ́lòmíì bá sọ Oǹdó fún yín àbí Ìkálẹ̀, ìwọ tó gbé l'Ékòó dàgbà, ó rí pé ò ní gbọ́n gbogbo ohun tí ń sọ. Kì í sì ṣe pé kò sọ̀rọ̀. Ṣùgbọ́n ẹ̀sìn wo gangan làwa ń sìn lápá ibi? Ẹ̀sìn Yorùbá là ń sìn lápá bí. Ẹ̀sìn ní Yorùbá, èdè ní ànàgó. Ibo la ti ṣẹ̀ wá? Ẹ rí pé ọba ládéládé la ní apá ibi tá a wà yìí. Àwọn èèyàn kò mọ̀ pé Oòduà ní bàbá gbogbo ọmọ Yorùbá. Ibo l'Oòduà gan ti ká lára rẹ̀ ti ṣẹ̀ wá? Nínú ìtàn tá a rí bá, wọ́n ní tọmọdé ò bá tàn á bàrọ́bá, àrọ́bá ní bàbá ìtàn. Àrọ́bá mo fẹ́ fún yín. A rí ìkà lẹ́nu àwọn bàbá wa, oral story or oral theology of Yorùbá culture, wípé Oòduà gangan ti ká lára rẹ̀. Ó bá àwọn èèyàn kan nílé Ifẹ̀ ni. Wọ́n lè má pọ̀ o, wọ́n lè má wà as civilized bóun ṣe feel. Ṣùgbọ́n ìdí tí wọ́n ṣe ń pè ní Yorùbá àtẹ̀wọ̀n ọ̀rọ̀ rèé. Ẹ̀wọ̀n jẹ́ bí okùn àbí bí chain. Tí wọ́n bá sọ pé èèyàn tẹ̀wọ̀n ràn, ó túmọ̀ sí wípé you descended with a rope or a chain. Bí wọ́n ti fi yé wa ní wípé àwọn nǹkan bí àpáta pọ̀ ní agbègbè Ilé Ifẹ̀ ń gbà wọn. Nígbà tó Oòduà ó sì wá, ó láti lo okùn láti sọ̀kalẹ̀ sínú Ilé Ifẹ̀. Nígbà ó dé Ilé Ifẹ̀, ó bá àwọn èèyàn ń bẹ̀. Olórí àwọn èèyàn tí Oòduà bá ń bẹ̀, wọ́n pè ní Ọbàtálá, Ọbàtáìsà, ọba takuntakun òde ìrànjẹ. Ọbàtálá ń lọba tó kọ́kọ́ jẹ nílé Ifẹ̀, kì í ṣe Oòduà. Ẹ̀yin akẹ́kọ̀ọ́ tẹ́ ń gbọ́ mi ń báyìí, mo fẹ́ ó yé yín wípé there is something they call history, there is something they call mythology. Mythology yàtọ̀ sí history. Now, wọ́n fún wa ní oríṣiríṣi mythology wípé Oòduà jábọ́ látọ̀run, nígbà tí ń bọ̀, ó dàbí mo ṣe dà yìí. Ẹ wo ibi apá kan ọ̀dọ̀ yín bẹ́ẹ̀, ẹ rí logo bàbá Yorùbá wọn, wípé mo gbé ọ̀pá kan dání, adìẹ ń bẹ lórí rẹ̀. Ní tí wọ́n sọ fún wa ni pé Elédùmarè nígbà tí Oòduà ń tìkọ̀lú ọ̀run bọ̀ wá síkọ̀lú ayé, pé ó mú adìẹ dání, ó mú àgbàdo dání, ó sì mú iyẹ̀pẹ̀ dání. Ìgbà tó dá iyẹ̀pẹ̀ sílẹ̀ lórí omi, adìẹ wá bẹ̀rẹ̀ sí ní fi ẹsẹ̀ ń tu iyẹ̀pẹ̀ yẹn. Gbogbo ibi tí adìẹ yẹn fi ẹsẹ̀ tu dé, òun ló di ilẹ̀, ọ̀gbẹ ilẹ̀ tá a rí lónìí. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tí a jọ wà nínú kíláàsì, ǹjẹ́ ìtàn yẹn mọ́gbọ́n wá? Wípé adìẹ ẹyọ kan, òun ló bẹ̀rẹ̀ sí ní tu ilẹ̀, ló fẹsẹ̀ ń wá iyẹ̀pẹ̀, débi tó yẹ pé adìẹ yẹn ló create Africa, ó create Australia,
ó fò ó jọ́ǹpù Atlantic Ocean ó lọ tu iyẹ̀pẹ̀ sí America, North America, South America. Ṣó make sense? Ẹ rí i pé mythology lélẹ́yìn o. Àtàmọ́ làwọn nǹkan wọ̀nyí. Ìrọ̀rùn la bá nígbà tá a dálé ayé. Now, wọ́n wá ní pé Oòduà èyí ló kọ́kọ́ ṣe. Rárá, ó bá Ọbàtálá ń bí. Ó bá Ọbàtálá ń bí. Ọbàtálá ń ṣe olórí àwọn ará Ilé-Ifẹ̀. Àmọ́ Ọbàtálá kò sí bí èèyàn ṣe lè da tó tí ò ní kù síbì kan. Ẹ jọ̀ọ́ ẹ yé mi, arákùnrin Dàmọ́lá, ẹ mute kíni Speaker. Mute your microphone. Ó dà báwọn. Ẹnikẹ́ni tó bá ní ìbéèrè àbí ọ̀rọ̀ láti sọ yóò wá mute microphone rẹ̀ yóò lè sọ̀rọ̀. Ọbàtálá òun ni ọba bí ti ń ṣọba wọn nílé Ifẹ̀. Àmọ́ bá ti gbọ́ pé Ọbàtálá fẹ́ràn ẹmu púpọ̀, yóò sì mọ mẹ́mu débi tí ó pé àǹfààní òun ni Oòduà wa ní tó fi overthrow the very first coup d'etat in our own history as Yoruba people happened through Oduduwa, who overthrew Ọbàtálá. Ìgbà tí Ọbàtálá rí pé kíni yìí dùn òun, ó fẹ́ kú Ilé Ifẹ̀. Àwọn kan wà tí wọ́n fẹ́ tẹ̀lé. Àwọn èèyàn ní ó di àwọn ará igbó lónìí. Àwọn ni wọ́n di ará igbó lónìí. Kò sí fìlà lórí mi wọn ò bá ṣi fórí adé, àmọ́ ṣó dá ká pé orí adé ń sọ̀sọ́kísọ. Mo wo fọ́nrán kan tí Kábíyèsí Aláyélúwà Ọ̀jájá Ọọ̀ni ẹni ìtàn, ṣé Adéwùsì àbógunwùsì tí Ọọ̀ni, ó ń sọ wípé àwọn Ìgbò, ẹ mọ̀ pé ìyàtọ̀ wà láàrin Ìgbò àti Ìgbò. Àwọn ará Ìgbò, àwọn ni wọ́n jẹ́ olùkú Ọbàtálá. Ṣùgbọ́n ìtàn táwa kà tá a bá tó jẹ́ ògidì ìtàn, àwọn ará Ìgbò wà, Ìgbò wà. Ṣùgbọ́n Ọọ̀ni pé àwọn ará Ìgbò ni wọ́n jẹ́ descendant Ọbàtálá. Ṣùgbọ́n jẹ́ ráwọn ará Ìgbò tí wọ́n tẹ̀lé Ọbàtálá kúrò ní Ilé Ifẹ̀ òun. Lára wọn láti rí Ìgbókùtù, Ìgbómìnà, Igbó Ọdẹ, Igbó Orin, oríṣiríṣi. A sì ní ọba tó jẹ́ Olú Igbó of Igbó land. Tá a bá wá ń sọ pé a fẹ́ tukọ̀ first class ọba, ó lè má lówó lọ́wọ́, ilẹ̀ tó gbà lè má pọ̀, á lọ lè bá wọn nítorí àwọn ni wọ́n tẹ̀lé Ọbàtálá. Ọbàtálá sì lọ kọ́kọ́ jọba Ilé Ifẹ̀ kó tó kan Odùduwà. Odùduwà tó bí Ọ̀kànbí ló bí àwọn ọmọ tó fi kan èmi ní Ọọ̀ni of Ifẹ̀ tó wá jẹ́ àbíkẹ́yìn Ọ̀kànbí. Grandchild ni Ọọ̀ni jẹ́ sí Oòduà. Àwọn tó kù bí àwọn bí Ọ̀rànmíyàn tó jọba ní ilẹ̀ Ìbínú ní Bìíní, ó jọba ní Ọ̀yọ́, ó tún padà lọ jọba ní Ilé Ifẹ̀. Ọba kan ṣoṣo nílẹ̀ Yorùbá tó jọba nílùú mẹ́ta papọ̀ náà. Ìdí tí mo ṣe ń fa àwọn ìtàn yé yín ni kó má bàa yé wa. Wọ́n ní tá a bá tọ̀ yóò padà dẹran nídìí. Ṣùgbọ́n èdè wà tá à ń sọ ní ilẹ̀ Adúláwọ̀. Ilẹ̀ Adúláwọ̀ yìí, àwọn kan wọ́n ń pè ní Kemet, Kemet, K-E-M-E-T. Ó lè ṣeé ṣe kẹ́ ẹ ti gbọ́, ẹ sì lè má ti gbọ́. Ẹ rí i pé lórí fọ́nrán Baba Yorùbá ní orí Instagram, wọ́n mọ wú àwọn kankan jáde fún yín láti ilẹ̀ Íjíbítì. Lóòrèkóòrè mò ń wú jáde fún yín tí ó bá ṣeé ṣe kí ẹ rí. Àwọn kan pé a wá láti Sudan, àwọn kan pé a wá láti Íjíbítì. Ibikíbi tó wù tá a ti lè wá, ìyẹn àwa Yorùbá o,
adúláwọ̀ ni wá àmọ́ ilẹ̀ tá a wà yìí Kemet ní wọ́n pè tẹ́ ẹ bá lọ sí ilẹ̀ Íjíbítì ẹ rí oríṣiríṣi àwọn nǹkan tí wọ́n há sí ara ògiri wọ́n há sára ògiri bíi kẹrí pẹ́pẹ́yẹ bíi kẹrí òwìwí is owl bíi kẹrí ejò kẹrí oríṣiríṣi èdè tí wọ́n fi ń sọ̀rọ̀ fúnra wọn ni àwọn nǹkan ọ̀hún gẹ́gẹ́ bá a ti ní abc lónìí àbí abidi nílẹ̀ Yorùbá bí wọ́n ti ń kọ lẹ́tà síra wọn nù wọ́n kọ́ bẹ́ẹ̀ láti máa kọ sára ògiri ibẹ̀ ni phrase wípé can't you see the writing on the wall tó ti jẹyọ wá kó tó di wípé ọ̀rọ̀ náà wá di wípé a bẹ̀rẹ̀ sí ní kọ̀wé sí orí ewéko kan tí wọ́n ń pè ní papyrus yẹn ni wọ́n increase technology ẹ̀ tí ó di paper lónìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ chisel hammer ni wọ́n fi ń kọ nǹkan sí wọ́n mọ̀ kọ̀tàn pé nígbà báyìí ajagun báyìí ẹ mọ̀ rí tí àwọn pharaoh ọ̀hún tó ń kọjú sápá báyìí oríṣiríṣi àwọn nǹkan wọ̀nyí ni wọ́n ń pè ní Kemet tá a bá sì fẹ́ sọ̀rọ̀ nípa àwọn adúláwọ̀ ẹ rí wípé tẹ́ ẹ bá ti rí èédú tí ń jóná lọ́wọ́ èédú bó bá ṣeé ṣe kẹ́ ẹ délẹ̀ Íjíbítì èédú tí ń jóná ẹ wá rí òwìwí tó tẹ̀lé ẹ tún wá rí búrẹ́dì tẹ́ ẹ bá ti rí búrẹ́dì àkọ́kọ́ ní tẹ́ kọ́kọ́ rí èédú tí ń jóná ẹ wá rí òwìwí owl then you will now see bread a loaf of bread èyí tí wọ́n pè ní Kemet nù ó túmọ̀ sí wípé ilẹ̀ aláwọ̀ dúdú ẹ sì rí pé nǹkan kan dá yàtọ̀ lára ẹyẹ òwìwí ọ̀hún ẹyẹ òwìwí can turn its head into so many degrees unlike several other birds and it has a eyes just like a human eyes bó bá rẹyẹ òwìwí nínú òkùnkùn ó fẹ́ lè pé èèyàn ni ó fẹ́ lè sá fún now the scary appearance of that owl the visible figure of the owl is representing how visible you are as an African child and as a black child. The color of your skin is what they use, that charcoal, that burning charcoal. It comprises of two things, the dark one, the dark color of the charcoal, and the fire in it. Means there's fire in your bone, you are meant to rule, you are meant to reign. Then, wọ́n wá fi búrẹ́dì sí, búrẹ́dì túmọ̀ sí wípé you are all sufficient. Idea wípé a ní Jehovah Jireh kò dé láti ọ̀dọ̀ àwọn western people kì í ṣe ilẹ̀ Christian kì í ṣe inú ẹ̀sìn Christian ibi ni wọ́n ti mú we are all provident we are all proficient because the river Nile and several other rivers in Africa was providing for us. So when they represent the black nation, the black continent with those particular elements, it means that there is nothing you are looking for in abroad. If we will be doing things rightly. Mo mọ̀ lálẹ́ àárín. Ṣùgbọ́n gbà táwọn wọ̀nyí dé, àwọn bíi Alexander the Greek, oríṣiríṣi àwọn èèyàn gbà wọn. Tógún ti jàdìjà, a mọ̀ sọ eléyìí lọ́jọ́ mi. That is your continent as a black person. Èdè wà tí wọ́n wá ń sọ. Wọ́n pe èdè ọ̀hún ní Medu-Netar. Ó mean wípé nature, the language of nature. Ibi Medu yẹn ni wọ́n ti mú education jáde. Netar, Neter. Ní Latin, in tí wọ́n pè ní natura nù, Natura, natura. Ṣùgbọ́n níbi Netar ni wọ́n pè. Netar ń túmọ̀ sí nature. Kẹ́ wá gbọ́. Àwọn bàbá wa tí wọ́n jẹ́ àwọn tí wọ́n tẹlẹ̀ ìdó wọn ò sọ̀rọ̀ nípa Ọlọ́run tí ń bẹ lókè ọ̀run. They are too intelligent to think that there is a God dwelling in the sky or in the cloud. They are too intelligent to think like that. They are too intelligent to live their life on the imagination of when I die, I will see a God. As a matter of fact, the Pharaoh of those days were living as God here. So when they die also, they believe they are going to be the one to even rule their afterlife. They were not going to give account to any God afterlife. They were going to continue their own kingdom afterlife. So bá fẹ́fẹ́ sí wọn, á sí wọn pẹ̀lú ẹrú, á sí wọn pẹ̀lú góòlù, á sí wọn pẹ̀lú oríṣiríṣi wúrà àti fàdákà iyebíye. Ǹjẹ́ ó papọ̀ mọ́ bí wọ́n ti ń sin ọba nílẹ̀ Yorùbá láyé àtijọ́ àbí ó papọ̀?
ẹnìkan ń bẹ tí wọ́n ń pè ní abọ́bakú. Bọ́ba bá ti kú wọ́n ó pa sí i ni, tẹ́lẹ̀tẹ́lẹ̀ yóò mọ pọ̀ ju báwọn lọ. Wọ́n sin ọba pẹ̀lú ẹrú, pẹ̀lú àwọn ìyàwó, pẹ̀lú oríṣiríṣi àtàwọn dúkìá ẹ̀, nítorí wọ́n gbàgbọ́ wípé bí ọba ti wàjà òun yóò tún mọ́ jọba lọ níbikíbi tó bá dé. Now concept wípé ẹnìkan ń bẹ tí wọ́n ń pè ní Jésù tó lọ sórí òkè tó evaporate. Now I want us to a little bit just deploy our intelligence for a moment to think that someone evaporated into the sky. How does it look sensible? Does it sound really logical that someone evaporated into the sky? Nígbà tí ó ń ṣú omi. Níbo ni wọ́n ti get the concept evaporation into the sky? Ọ̀dọ̀ wa ń bí ni wọ́n ti get here. The Pharaoh started it first by saying they will continue to reign in afterlife. So as time goes on, they began to build pyramid, having the highest form of building, such that when the sun is shining, the light and the solar power of the sun catches that particular pyramid, the topmost part of the pyramid, and they believe they are connecting to the afterlife. They don't believe there is a God in afterlife. They believe they will become the God in the afterlife. They are continuing their life when they die. Tá a bá fẹ́ sin ọba ńlẹ̀ Yorùbá, á pè ọba wàjà. Ìtumọ̀ ọba wàjà náà ni wọ́n nà yín pàṣọ ẹ̀ wípé Jésù ṣe kí ni? Ó gorí òkè lọ́wọ́ ascend. Wọ́n ní pé Ṣàngó náà ó pòórá ni, Ọya ó pòórá, Ọ̀ṣun ó pòórá. Tó bá ṣe pé nípa pípòórá la fi ń jẹ́ Ọlọ́run ló ṣe ká máa foríbalẹ̀ fẹ́yàn, ó pè mí kí n foríbalẹ̀ fún Ṣàngó ju kí n foríbalẹ̀ fún ọmọ Júù kan lọ. Ṣùgbọ́n mò ń tọ̀ torí mo ti ta bá a ṣe ní ọba ládéládé. Àṣà wọn láti kẹ́mẹ̀tì lọ́hùn ní làwọn èèyàn wá gbé wá bí. There are two types of Egypt. We have the upper Egypt, we have the lower Egypt. Ìdí tí mo ṣe ń fi Íjíbítì ṣe àpèjúwe ni wípé ibẹ̀ ni a pè ní the very first civilization, and we can see their impact everywhere. Ẹ rí i pé ọba wa máa ń ládé ń bí. The concept of having a crowned king started when Oduduwa came to Western Africa. Where did he learn that from? He must have learned it from somewhere, that to be a king, to subdue a place, and to establish authority, there is a need for symbol, crown. Àwọn Pharaoh tó ti kú, adé méjì ni wọ́n máa ń dé. Ìkan dàbí kóònù báyìí, ìkan ó ní ejò níwájú, ó wá ní bí ọ̀gọ́ kan lẹ́yìn, wọ́n ń gbé. Ìgbà tí upper Egypt àti lower Egypt tó súnmọ́ra wọn tán lẹ̀ pọ́típọ́tí tán di one nation, ni wọ́n mú adé upper Egypt àtàdé lower Egypt ni wọ́n gbé sórí ẹnìkan ló ṣo lórí wọn. Kí ni mo fẹ́ fàyọ ni wípé èdè tí wọ́n ń sọ ni ó ń pè ní Medu Neta. Neta òun ó túmọ̀ sí nature. If we have ever believed as a black child that there is God, the only God that we have ever conceived in our mindset is the nature we are living with today. So we believe that nature is the God that made all things possible. Mo fẹ́ ṣàpẹẹrẹ, ká pé ẹnìkan ń bẹ tó jẹ́ bí aká pé bí ọdún kan ń bẹ níbìkan. Báwo la ṣe bí ọdún? Nature la fi bí ọdún. Ẹjẹ́ àti bí pẹlẹbẹ ká àti bí pẹlẹbẹ mọ́ọ̀lẹ̀ jẹ. Ìyá àti bàbá bí ọdún bí wọn ò bá jẹ ewé, tí wọn ò jẹ ẹran, tí wọn ò mu omi, ẹ mọ̀ pé wọn ò lè lálàáfíà débi pé wọ́n wà dàgbà, wọ́n mọ bára lájọṣepọ̀. So this body is an accumulation of nature. Tí wọ́n ṣe bára wọn lò pọ̀, ohun tó fà á tí wọ́n fi bára wọn lò pọ̀ ni pé it is in the nature of human being to mate, just like it is in the nature of animals too. Ẹ wá wò, ńgbà tí bàbá Bíọ́dún fẹ́ bá ìyá Bíọ́dún lájọṣepọ̀,
ká pé bàbá Bíọ́dún ó ti ṣe lòdì sí nature, kò tọ́jú ara ẹ̀ dáadáa, kò jẹun tó yẹ kó jẹ lásìkò, ó ti lọ kó àrùn kan, ṣé àtọ̀ ẹ̀ lè dọmọ? Kò lè dọmọ. Kí ìyá Bíọ́dún wá máa lọ kákàkiri kó lọ lè máa sọ pé Ọlọ́run tí ń bẹ lókè wá ṣọmọ fún mi láì sátọ̀, Bíọ́dún ò lè wálé ayé. Automatically nínú nature ni bàbá Bíọ́dún ti jẹ tó ti mu, tó fi lókun lára, tó fi ń bóbìnrin sùn. The product of nature, example of which is sperm, tó padà di ọmọ. Bíọ́dún ló wá délé ayé, yóò mọ dàgbà, wọ́n mọ wẹ̀ pẹ̀lú omi nínú nature ni, wọ́n mọ fún lóúnjẹ jẹ bí ewé, torí tẹ́ bá ń jẹ vegetable àbẹ́ ń jẹ salad, ẹ mọ kò kìkì ara yín pé ẹ̀yin yàtọ̀ sẹ́ranko. Kí lẹ́ranko ń jẹ? Kì í ṣe ewé ni. Kí lẹ́yìn náà ń jẹ? Ṣé ń ṣe ewé? Scientifically ń sí wọ́n ti wá sọ pé ẹni tí bá ń jẹ ewé dáadáa ló lálàáfíà jù, pé ká mọ̀mọ́ jẹran mọ́, pé jíjẹ ẹran ò ní fún alálàáfíà, ká mọ̀ jẹ ewé. Kí wá ní ìyàtọ̀ láàrin ìwọ àtẹranko? Torí ìwọ ọmọ ẹ̀ dáadáa mo gbàgbọ́ lọ́kàn rẹ pé bọ́ọ̀ bá kú ọjọ́ àjíǹde kan ń bẹ. Ṣùgbọ́n bọ́ọ̀ bá fẹ́ kọ́lé, ọkọ̀ lọ bè lọ́wọ́ ikán bí wọ́n ti ń kọ́lé. Àbí termite kọ́kọ́ wa ní concept àti kọ́lé. Ṣé ní cave là ń gbé tẹ́lẹ̀? But we think we are more intelligent and superior to the termite. Kí ni termite ṣe? Yóò wúlẹ̀, yóò kó yẹ̀pẹ̀ jáde, yóò fi kọ́lé. Kí làwa náà ṣe? Á lọ lè wúlẹ̀ ni, á kó yẹ̀pẹ̀ jáde, á fi kọ́lé. Tá a bá fẹ́ fò lórí òfurufú pé a fẹ́ lọ láti Amẹ́ríkà sí Nàìjíríà, tó o bá lọ lè kọ́ lọ́wọ́ ẹyẹ bí ti ń fò, ó lè ṣe aeroplane. Tábàwí ká tó fọ̀ pa á sọ pé ìwọ superior ju animal lọ. Gbogbo nǹkan tó mọ̀ láyé lónìí ẹranko lọ kọ́. Àwọn tó build submarine gan, wọ́n láti lọ kọ́ bẹ́já ṣe ń wẹ̀nu ibú ni kí wọ́n tó lè kọ́. Tó bá jẹ́ pé a sọ pé a gbàgbọ́ nú Ọlọ́run kan tí ń bẹ nú ọ̀run, ẹ jẹ́ a lọ sí Ṣílò ká lọ lè máa gbàdúrà, ká di ọwọ́ pọ̀, ká gbàwẹ̀ àtàdúrà, ká pé Ọlọ́run reveal ẹ̀ fún mi, bá mi create submarine, ibẹ̀ lá padà kú sí o. Ṣùgbọ́n gbà ta ní nǹkan lò, á padà lọ lè ń kọ́ lọ́wọ́ ẹranko, lọ́wọ́ ewé, béwé ti ń wù, bẹ́já ṣe ń wẹ̀ nínú ibú, bẹ́yẹ ṣe ń fò lórí òfurufú. Ọ̀rọ̀ mi ń yé yín? Àwọn bàbá mọ́nímọ́ní, bàbá mọ̀yànmọ̀yàn tí wọ́n mọ orísun bílé ayé ṣe, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní sọ èdè tí wọ́n ń pè ní meduneta. Ẹ má gbàgbé mo ti sọ nípa Kemet fún yín pé ilẹ̀ adúláwọ̀ ni wọ́n ń pè ní Kemet. Egypt tẹ́ rí òun, it is solely called Kemet before, during the first to almost like the 18th dynasty. Kó tó di pé àwọn Greek wọ́n invade wọn. You know, Alexander the Greek was there. After he handed over Egypt to the Ptolemies, and they started sharing it with themselves and all of those things. We'll go into that some other day. Ohun tó ṣe dára láti mọ kàwé náà. Èdè tí wọ́n wá ń sọ nílẹ̀ adúláwọ̀ ni wọ́n ń pè ní meduneta. Ó mì ní èdè nature, the language of the nature. Ọ̀nà méjì wá ní language of the nature yìí ló pín sí. Ọ̀nà àkọ́kọ́ ni wípé a lè fi èdè ọ̀hún bá nature sọ̀rọ̀ kó gbọ́. A sì lè fi nature wé nǹkan tí à ń rò lọ́kàn wa ká fi pass message. So you see them draw serpent. And you think, àwọn wọ̀nyí wọ́n worship serpent. No, they are talking about wisdom. They are talking about wisdom, because what kind of animal is as patient and very wise as serpent? So ìgbà tí wọ́n kọ́ inú Bíbélì nínú ìwé Genesis rí pé there is no animal as wise as serpent in the shoe and all of those things. Ẹ bèrè pé bó lọ́ ti kọ́, wọ́n wá kọ́ ń bí ni, àwa la kọ́ wọ́n bí. Bí mo ṣe ń sọ lọ. Ìdàkejì ni wípé a mọ̀ bá ewé sọ̀rọ̀ yóò mọ̀ gbọ́, ká bá ẹranko sọ̀rọ̀ kó gbọ́, ọwọ́ wa ni lélẹ́yìn wa. Tí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn èèyàn mójò. Àwọn ọ̀rẹ́ kan wà tí mo ní ọ̀nà ẹ̀pẹ́ ni wọ́n ń gbé. Àsìkò wọn, àsìkò ìjẹ wọn lásìkò òjò yìí. Irú Fọlá bó ti wà ohun tójò ń rọ̀ látẹ̀ nǹkan, ó lè bá ọ mójò ilé ẹ, kójò mọ́rọ̀ sí ọ. Àbẹ́ mọ̀ pé wọ́n máa ń rán àrá síyàn nígbà ẹ̀rùn. Even in dry season, they can invoke the lightning or the thunder to strike people.
Now, what are these people doing? Ẹ wá rí i pé wọ́n kóra jọ, wọ́n sọ ọ̀rọ̀ kan àbí kejì, kọ́ńtẹ́nànsì omi ò yí padà. Wọ́n try láti sọ fún nínú bíbélì yín wípé o lè bá òkun sọ̀rọ̀ kókun gbọ́. Wọ́n ti kọ́kọ́ fi yí ọ nípa Mósè. Wọ́n ní Mósè la òkun pupa. Mósè ò la òkun pupa kankan o. Irọ́ ni wọ́n ń pa fún ọ o. Agbára tá a ní nílẹ̀ adúláwọ̀ ń bí ni wọ́n jẹ́ ó yí ọ, ṣùgbọ́n wọn ò fẹ́ jẹ́wọ́ torí wọ́n mọ̀ pé tó o bá mọ̀ òótọ́ padà sọ ọ́ dòmìnira. Wọ́n nígbà tí jì ń jà, Jésù sọ pé peace be still. Kí làwọn nǹkan tó sọ? Àbí mo bá rí igi máńgò ń bẹ̀ hàn, mo lè lọ bá igi máńgò pé ara pápá là ń bẹ́ tu o, ó yá ọ̀rọ̀ tí èkété bá balẹ̀ sọ nílẹ̀ ń gbọ́ igbá kan kòdò kan. Ìwọ sì kọjá lára igi máńgò ọ̀hún, ọjà ewé ọ̀hún kò ní wúlò fún ọ, yóò sì wúlò fèmí. Kí ni mo sọ fún máńgò tó fi gbọ́? Bómi ṣe wà tí ò lọ́tà tó, mo lè sọ́dọ̀tá èèyàn nígbà ń bá sọ̀rọ̀ tán. That is the language of nature. The language of nature ń ló kó wa jọ síbí lónìí tí a pè ní ọ̀fọ̀. Èyí táwọn ẹlòmíín pè ní incantation. Incantation. Tá a bá wá sọ̀rọ̀ ọ̀fọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa wọ́n mọ̀ wò pé nǹkan burúkú ni. Nǹkan burúkú ni. Báwo ló ṣe máa pọ̀fọ̀? Igbá kan kòdò kan, ìkòkò bàbá ìṣàsùn. Àmọ́ bí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní ka sáàmù tiwọn, wọn ò rò pé ọ̀fọ̀ làwọn ń pa o. Táwọn bá ń ka sáàmù tiwọn, wọn ò tí ì rò pé ọ̀fọ̀ làwọn ń pa. Nígbà tá a bá bẹ̀rẹ̀ sí ní máa ń sọ wípé ewé tá a bá já lọ́tún ọ̀tún ní ń gbé, èyí tá a já lósì òsì ní ń gbé, kóṣẹkóṣẹ báyìí ni tìlá kọ̀ṣẹ. Gbogbo igi télégèdè bá fọwọ́ bà dídún ní ń dún, wọ́n mọ̀ pé àgínní kan tó rán mọ̀ pé ń táwa ń sọ ó máa jẹ́. Ẹni kan wá fi Ògún búra, àwọn politician yìí yẹn kí wọ́n wá fògún búra, wọn ò ní jẹ́. Ṣùgbọ́n wọ́n mọ̀ pé irọ́ ni gbogbo tí ń bẹnu bíbélì àti Kùránì, èmi kí n ti kọ́wọ́ lé lórí ni. Àbí òye? The language of nature is what we call incantation. Àwọn bàbá wa láyé àtijọ́ wọ́n mọ oríṣiríṣi àwọn èdè yìí. Oríṣiríṣi nǹkan ni wọ́n mọ̀ bíi kánọ̀kò, wọ́n pè ní shortcut, kánọ̀kò. Tí ìrìn àjò ọ̀hún bá jìn, kí ní ṣe tí wọ́n fi ní interest inú àwa Áfíríkà láti sọ wá dẹrú? Nítorí gbà àwọn tá a bá ti pa àwọn alálẹ̀ pé kí wọ́n kún wa lọ́wọ́ ṣiṣẹ́, ẹ mọ̀ rí pé lóru ọjọ́ kan kílẹ̀ ò tó mọ́, ẹrú kan ó sì ti kọ ebè àbí ó ti gbin plantain, ó ti gbin sugar cane bí almost 5 acres kílẹ̀ ò tó mọ́. Káyá láwọn pípù yìí, àwọn ilé tractor ni wọ́n, ó yá ẹ lọ máa kó wọn wá sí, ẹ lọ máa kó wọn wá sí. Bá a sì ti gbọ́ nú ìtàn ni wípé ihun tó fà á, mo ṣe àwọn àlàyé kan lórí YouTube mi ńgbà kan, ihun tó fà á tí yẹ pé wọ́n bẹ̀rẹ̀ sí ní máa fi nǹkan sí alẹ́nu, that mouth mask, that iron mouth mask, ni wípé àwọn èèyàn wa wọ́n bẹ̀rẹ̀ sí ní máa fi ẹ̀dùn hàn nípa sísọ èdè tí igi gbọ́, tí afẹ́fẹ́ gbọ́. Wọ́n wá wò pé àwọn eléyìí ẹ ò lè pa wá tán. Ṣùgbọ́n nígbà tí wọ́n fi nǹkan gáàyàn lẹ́nu débi pé kò lè gbé tó ara rẹ̀ mì, báwo ni ó ṣe fàṣírí ọ̀hún lọ́mọ lọ́wọ́? Wọ́n damage àwọn people yẹn. So all of them died with those knowledge, but we are trying to now dig it back and learn it. Ó kọ̀ ṣe mí láàánú wípé bí a bá sọ fáwọn èèyàn wa wípé kò sí ohun tó ṣe ọ́, o nílò Jésù àbí mọ̀ọ́mọ̀ kankan, adániwáyé tó dá ọ sílẹ̀ adúláwọ̀, ó mọbi tó yẹ kó o wà ló ṣe dá ọ síbí. Àbí á pé ẹni tí ń dá àṣìṣe bí? Ṣùgbọ́n àwọn èèyàn á pé lóò rárá o, igbá kan kòdò kan, Jésù ti kú fẹ́ṣẹ̀ mi. Ẹ jọ̀ọ́ ẹ bá mi bèè lọ́wọ́ àwọn tí wọ́n pé Jésù kú fẹ́ṣẹ̀ àwọn pé kí lẹ̀ṣẹ̀ wọn gangan? Kí ni ẹ̀ṣẹ̀ wọn gangan? You die for my sin. What is your sin? What sin have you committed?
kí lẹ̀ṣẹ̀ tó o ṣẹ̀ gangan tó ń wẹ́ni tí ó kù fún ọ. tẹ́ ẹ bá lọ sílẹ̀ jù àbí tẹ́ ẹ bá bá wọn jù ṣọ̀rẹ́ pọ̀ àwọn rábà ẹ rí i pé gbogbo ká máa fi adìyẹ bọrí ká máa ṣe oríṣiríṣi ó ṣeé ṣe kí n tí fi sórí wọ́n ń ṣe dáadáa ibo ni wọ́n ti kọ́ ẹ wí mi bí nǹkan bá sì ń dàrú fún ọ bí mo bá ní kọ́ wá bọrí àbí kí n fi ẹgbẹ́ ohun lásọ ọ̀rọ̀ lábàálẹ̀ sọ tí lè ó gbọ́ ọ pé láéláé mi kì í lo nǹkan dúdú alẹ́ lòmíì lọ ọṣẹ dúdú yóò mọ lo túrà yóò mọ lo tùràrí skin cancer ti báyé wọn jẹ́ báyìí mi kì í lo nǹkan dúdú ẹlòmíì ẹ̀kẹ́ yìí tí ẹ̀ kì í mi kì í wọṣọ dúdú gan kí ló burú nù ká wọṣọ dúdú ká lọṣẹ dúdú ẹ̀rẹ́rìn bẹ́ẹ̀ ohun tí à ń sọ lónìí mo máa ń fẹ́ kí yẹ pé ẹ̀kọ́ mi jẹ́ ẹ̀kọ́ tó wà very funny bó bá yẹ pé ẹ nífura ẹ rí wípé mo ti sọ ìtumọ̀ nǹkan tí ọ̀fọ̀ jẹ́ fún yín báyìí a ti sọ nípa what is ọ̀fọ̀ lẹ ti gbọ́n origin ọ̀fọ̀ ilẹ̀ ti gbọ́n pé ilẹ̀ adúláwọ̀ èdè tá a fi bá ewéko oríṣiríṣi sọ̀rọ̀ a ṣe kíláàsì kan o a pè ní how to divide your orí ọbọ̀ng ọ wà nù kíláàsì ọ̀hún ó jẹ́ pé o fowó ọ̀pọ̀tọ́ rọ̀rà ni àtúnṣe èmi a sọ̀rọ̀ nípa bá a ti bómi sọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n pàdánù kíláàsì yìí wọ́n padà fowó gọbọi wọ́n padà fi rà ni ṣé ẹ rí bó ṣe ya yẹ̀yẹ́ tó a lè fi tún ayé ṣe a sì lè fi báyé jẹ́ ẹ bèè lọ àwọn olùṣọ́ yín àtàwọn àlùfáà yín tí wọ́n máa ń pé kẹ́ ẹ mú mi wá sílé ìjọsìn àbí nílé ayé ìlàwà ẹnìkan ń pera ẹ̀ ní bàbá olómi sharp sharp àbí bàbá àfáà kan ń bẹ tí ń jẹ́ bàbá àfáà alágbára omi ṣé wọ́n kọ́ wọn bí wọ́n ti ń lo omi nínú kùránì àbí nínú báíbù ni wọ́n ti kọ́ wọn pa omi ibo ló ti kọ́ ọgbọ́n àwọn èèyàn sì ń lò ó sì ń jẹ́ fún wọn mo wá pé kò ní ṣe I love to give you the secret so that you can do it yourself. Just do it yourself. Teach your children so that they don't run from pillar to pole looking for solution that is within their reach. Ìdáhùn sí ìṣòro ẹlòmíì, áyù ni o, áyù ọ̀hún sì ń bẹ́nu ilé ìdáná ẹ̀. Áyù kan ni wọ́n ń pè ní garlic. Ilé ìdáná ẹ̀, ṣùgbọ́n yóò padà lọ sí Holy Ghost camp. Ibi títí ń lọ tí ń bọ̀. Traffic yóò mú mọ́bẹ̀ ìgbà tó yẹ kó tọ̀ yóò wá rìnrìn 3 kilometre by 3 kilometre nígbà tí ìṣe pé a fẹ́ lọ sájú ilé ọ̀run ibi tí ó ti ń dátọ̀ mọ́ ayé rẹ̀ ń bàjẹ́ sí kidney ń bàjẹ́ gbogbo ẹ̀ ń bàjẹ́ I keep wondering what are they looking for? The solution to your problem is just in your kitchen but you say you want to go to ọmọbìnrin mi ń bẹ tó yẹ pé àìlọ́kọ ẹnu ẹ̀ ń rùn ni kò rẹ́ni tí ó sọ fún un a kò po nǹkan kan pọ̀ mọ́ èpo ẹyin pẹ̀lú àwọn kankan ni a sì sọ̀rọ̀ sómi yóò bá tán ṣùgbọ́n yín dúró de December báyìí tí ó mú fọ́tò onífọ́tò lọ lè sí Ṣílò yóò lọ máa porí olórí àbí kọ́ lọ lè máa bá Kayamanta àti Jaruma kí wọ́n ṣoògùn fóun attraction àwọn tí sì ń ta oògùn náà fún yín ṣáyé wọn da tó tiyín àpèkẹ́ ẹ wá ká fàṣírí ayé hàn yín kẹ́ ẹ lè máa ṣe fúnra yín kẹ́ ẹ sì lè fi lọ́mọ lọ́wọ́ ṣùgbọ́n àwọn èèyàn pé nǹkan dúdú ni mi ò fẹ́ lò ṣùgbọ́n bá ní kọ́ lè ra góyà ọyẹ̀ wá báyìí àbí tí mo ní kọ́ mú máa ń tù wá àbí áńkáṣì ọ́ sáré tètè ọ̀mù wá a fẹ́ ṣe ìdánilẹ́kọ̀ọ́ kan nípa ìrèké sugar cane ni ìrèké ń jẹ́ mo wá ń sọ̀rọ̀ nípa àwọn tí wọ́n ní ìkórìíra tó jẹ́ pé ibikíbi tó bá dé wọ́n kàn máa kórìíra rẹ̀ ni pé ó ní bá a ṣe lè lo ìrèké àbẹ́ ti rí èèrà tó kọjá lára ìrèké tí ò mu tiẹ̀ ń bẹ̀ ẹṣẹ́ ti rí ẹ jí rọ́mọ tá a fi ìrèké sí lẹ́nu tó tú dànù ó lè jọ pé kò tó nǹkan ó lè jọ igi ó lè jọ ẹgbàá lọ́nkan àmọ́ ìrínisí nìṣe ni lọ́jọ́ ìsúnmọ́ni sì là ń mọ̀ sí ẹni mo ní agbára ń bẹ nú àwọn nǹkan wọ̀nyí
ẹni méjì, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wá ń ga òwúrọ̀ pé ẹ kọ́ mi mo wá sọ fún ẹni méjì péré bí wọ́n ṣe lò ó. Mo ní ẹ lọ lè ra ìrèké, iye báyìí tẹ́ rà, báyìí ni wọ́n ṣe gùn sí, nǹkan báyìí lẹ́ṣe, bẹ́ẹ̀ bá ti ṣe léyìn tán ẹ kàn sí mi. Ó ti tó oṣù kan àbọ̀ báyìí wọn ò kàn sí mi. Ọ̀lẹ, ìmẹ́lẹ́. Ṣùgbọ́n ó bá yẹ pé mo pé ẹ mú 50,000 ẹ sọ́sà àkáǹtì mi, máa sẹ́ndì powder kan sí yín àbí kẹ́ ọ̀dà lórí Jumia, wọ́n ti fún mi. Báwọn olùṣọ́ ti ń gbà wọn nù táwọn babaláwo ń gbà wọn. Ìmọ̀ làwọn kìíní. Ẹ jẹ́ awácho gègé ká lọ síbi wípé ṣé ọ̀fọ̀ ṣó léwu? Is ọ̀fọ̀ or incantation diabolical? Is it diabolical? Is it bad? Ṣùgbọ́n ẹ jẹ́ a bẹ̀rẹ̀ láti sọ pé kí ni ìtumọ̀ diabolical gangan? Ìjẹ́ àmọ̀túmọ̀ tí wọ́n ń pè ní diabolical. Kí ni ìtumọ̀ diabolical? Tí wọ́n bá sọ pé àkíní yẹn wà diabolical, kíní yẹn wà diabolical, somebody is trying to project his or her fear on you by terming something to be diabolical because he doesn't have the power that the other person has. So he felt the power is corrupted already in the hand of that person. Àwa márùn-ún là ń bẹ ń bí, àwọn kan náà sì ń gbọ́ wa. Tí agbára àti pòórá tí bá ń bẹ ń bí, ká ní a lè pòórá níbi. Kó wáyé pé èmi nìkan ni mo wá lágbára àti pòórá òun. Ẹ̀yin mẹ́rin tẹ́ ẹ kù yìí, ẹ pé agbára burúkú ni mò ń lò. Kí ló fà á? Nítorí ẹ ní àǹfààní àti rí agbára òun lò. Èyí tí wọ́n ń pè ní diabolical nù. Ọjọ́ tí mo bá fàṣírí àti pòórá lé ọ lọ́wọ́, ọjọ́ tó o bá bẹ̀rẹ̀ sí ní agbára, ọjọ́ náà lọ mọ̀ pé kò sí tí wọ́n ń pè ní diabolical. Ọjọ́ náà lọ mọ̀ pé kò sí tí wọ́n ń pè ní diabolical. Ọ̀kan lára àwọn akẹ́kọ̀ọ́ sọ pé I think if for any manifestation a belief must exist in the mind, this include incantation. All right, somebody is now responding saying it is called faith in religion. Yeah, o gbọ́dọ̀ nígbàgbọ́ wípé yóò ṣiṣẹ́ kẹ̀. Àbí kí la ṣe wà ń bí? Ohun tó mú yín wà ń bí ni pé ẹ nígbàgbọ́ nù mí pé wọ́n sòótọ́ ọ̀rọ̀ fún yín àti pé mo nímọ̀ lórí. For everything, every great exploitation, every great exploration, every great manifestation, the foundation of everything is belief. You must believe first. But what are you believing in? Are you believing in yourself or you are believing in someone else? Ibi tí ìyàtọ̀ ti wà láàrin àwa àti àwọn tí wọn ò mọ̀ kan nù o. Ṣé wọ́n fi bílẹ̀ lọ lè máa gbàgbọ́ nú ọmọ Júù kan àbí wọ́n gbàgbọ́ nú ara mi pé mo lè ṣe? Eléyìí ó mú mi dáhùn ìbéèrè ní kankan. Àwọn baba lábúlé wọ́n pé kí ló ń wá gangan? Ṣé ohun tí Ṣàngó mọ̀ tí fi ń ṣe ẹdun àrá ló ń wá àbí Ṣàngó gangan ló ń wá? Mo ní tí Ṣàngó mọ̀ ni. Pẹ̀yìn ọmọ òde ìsìn, what you should be looking for is information, not a figure or a role model. Unfortunately, that's what people look out for. Kí ló ń wá? Bó o bá mọ tí mo mọ̀, tó bá yẹ pé ẹ̀yin tẹ́ wà ń bí lónìí, ẹ mọ tí mo mọ̀, ǹjẹ́ ẹ wà ń bí, ẹ ò ní sí bí, ẹ ti mọ̀ àtijọ́ jẹgbẹ́. Àìmọ̀ lẹ́mọ̀ máa pọ̀, ọ̀pọ̀lọpọ̀ yín sì ń bẹ bí ẹ ò fẹ́ràn mi, ń tẹ́ gbọ́ lẹ́nu mi lẹ́wọ́ torí ẹ wá. Àbẹ́ẹ̀ tí gbọ́ pé tipátipá la fi ń fẹ́ràn Ṣàngó, tipátipá ni. All those people you call your role model, I love Jesus gan, ihun tó fẹ́ gbà lọ́wọ́ rẹ̀ lọ tí nítorí rẹ̀ ń pò kìkì rẹ̀. Ọjọ́ tó bá mọ tí Jésù mọ̀, ọ̀ nísìn mọ́. Ọjọ́ tí wọ́n ti kalára rẹ̀ bá dọlọ́run, ọjọ́ náà lọ ní gbọ́lọ́run gbọ́ mọ́. You get? So what we are trying to correct here is, are you going to keep believing in someone else or you are going to believe in yourself that you can do it? Now, for you to believe in yourself, you need information. What are the information at your disposal? Ṣé ohun tí Ṣàngó mọ̀ tí fi ń ṣàrá ló fẹ́, ohun tí Ògún mọ̀ tí fi ń ṣọdẹ ni, ohun t'Ọ́ya mọ̀ tí fi ń ṣomi ni, àbí Ọya àti Ṣàngó ń tẹ́lòmíì ṣe dẹrú ayé nù? Ẹ rí wọn, my father in the Lord,
àáfàá mi ni àáfàá mi ni àáfàá ṣe eléyìí òun olórí méjì àbí ìṣe obìnrin àtẹ̀yìntàn kọ́lọ́bì. Ohun tí àáfàá mọ̀ ló yẹ kó lọ lè mọ̀ kí wọn náà lè padà dà fáà ara rẹ̀. Àbí òye bẹ́lẹ̀ ń ṣe rí nù. Ìgbàgbọ́ ṣe pàtàkì, ṣùgbọ́n ní tó nígbàgbọ́ nínú rẹ̀ ó tún ṣe pàtàkì gan. Nígbàgbọ́ nú ara rẹ̀ bó lè ṣe é ṣe. Bí mo ṣe ń sọ̀rọ̀ nípa diabolical, àìtí ní àṣírí agbára lọ́wọ́lọ́mọ pé nǹkan kan wà diabolical. Tó o bá ní ìwọ gan ọ ti sa òògùn kó tó di pé ọmọ wípé nǹkan kan jẹ́ diabolical. Èbí tó rẹ̀ sí ní Àbújá pẹ̀lú Buhari lẹ ṣe ranjú pé nǹkan tí Buhari ń ṣe ò dáa. Bẹ́yìn bá wà ń bẹ̀ ẹ̀ ní ṣe jù bẹ́ẹ̀ lọ. So politics is always bad for those who are not in politics. If you are there, there's nothing as good as it. So ọ̀fọ̀ wà diabolical. Ṣùgbọ́n ṣáà lè fi ọ̀fọ̀ ṣáà lè fi ṣe bí. Bẹ́ẹ̀ ni. Ṣé a lè fi ọ̀fọ̀ ṣáà lè fi ṣe bí? A lè fi ọ̀fọ̀ ṣe bí. A sì lè fi ṣe eré. Àmọ́ ìdí pàtàkì tèmi ṣe ń kọ́ yín lónìí ní kẹ́ ẹ lè fi ṣe eré fún ara yín, fún aya yín, fún ọkọ yín àti àwọn ọmọ yín. Torí gbogbo nǹkan ló lẹ́san, àtúbọ̀tán sì ń bẹ lé ayé. Bọ́n bá dami síwájú ọ́ tẹlẹ̀ tútù ni o. Bọ́n bá porí ọmọ lọ́mọ níbi ibi ó padà jẹ́ tiẹ̀, kì í ṣe pé torí Ọlọ́run ń lé ọ kiri àbíṣù fẹ́ pa ọ́, ihun tó gbìn lọ káhùn. Ihun tó gbìn lọ káhùn. Tó bá wá ronú àtúbọ̀tán, ọmọ mọ̀ wípé kẹ́nìkan ó máa fẹ́ràn mi, kẹ́nìkan ó máa ṣe tèmi. Kọ́ ọmọ fògùn fà wọ́n mọ́ra ní tipátipá tí kúkú kò yẹ ọmọlúàbí. Fún àpẹẹrẹ, mo fẹ́ kẹ́ ẹ tẹ́tí o, torí tí mo ṣe kọ́lẹ̀, ẹ má ṣe gbàgbé pé ìlérí mi sí ni pé lẹ́yìn ẹ̀kọ́ yìí, ẹ̀ẹ̀kan láàrin ọ̀sẹ̀, a mọ̀ fi ọ̀fọ̀ sórí fọ́nrán baba Yorùbá. Àwọn tí wọn ò tí ì bẹ̀rẹ̀ sí ń tẹ̀lé wa, ẹ máa wo nǹkan tí ń scroll under screen yìí, tí ń scroll under screen yìí hùn, ẹ lè ti bẹ̀ tẹ̀lé wa, ẹ sì lè fi ẹ ti lè ṣagbátẹrù wa. A mọ̀ fi ọ̀fọ̀, a mọ̀ kọ́ wa ká padà sí ibi tá a ti ṣẹ̀ wá. Ọ̀fọ̀ kan rèé ẹ máa gbọ́ gẹ́gẹ́ bí àpẹẹrẹ. Ọ̀fọ̀ àṣẹ rèé, kò sí ohun tá a lè lò fún. Ó ní àṣẹ mọ́nàmọ́ná ní ń bẹ lẹ́nu ọká. Ǹjẹ́ ẹ mọ ọká? Ọká is cobra. Tó bá ti ṣá ọba yìí ọ̀run làlà. Àṣẹ mọ́nàmọ́ná, ẹ mọ tí wọ́n ń pè ní mọ́nàmọ́ná. It can be used figuratively as something so fast, something like the speed of light. So fast, ó bá ẹ báyìí, ó mú ẹ lọ́nu. Ǹjẹ́ mò ń ṣépè báyìí? Ẹ rí pé mò ń ṣépè. Ẹ rí pé ohun ilẹ̀ ni mò ń sọ. Mo ti ń sọ̀rọ̀ nípa mọ́nàmọ́ná. Mo ti ń sọ̀rọ̀ nípa ọká. Nǹkan kan sì rèé nípa nature tẹ́ ń rí òun. Má kọ òun ńlá pawódá. Bọ́ ọ bá ń sọ nǹkan tó yẹ kó gbọ́, yóò mọ̀ ṣe ohun tó yẹ kó ṣe. Èèyàn lè ṣì ọ́ gbọ́, àmọ́ igi ò lè ṣì ọ́ gbọ́. Omi ò lè ṣì ọ́ gbọ́. Ẹranko inú igbó ò lè ṣì ọ́ gbọ́. Àwọn tó wà intelligent jù ọ lọ, if you speak their language, what you meant is what they will do for you. Ìyẹn làyà mi ṣe já fáwọn tí ò lè darapọ̀ mọ́ wa nítorí pé wọ́n mọ bí wọ́n ti tẹ líǹkì tí wọ́n ṣe ṣe kíní. Nígbà tó ò mọ bí ó ṣe tẹ líǹkì, tá a bá kọ́ ọ lọ́fọ̀, ṣọ́ọ̀ ni mo gbéra rẹ wọnú igi. Tá a kọ́ ọ lọ́fọ̀ ègbé, tó wá padà fábára rẹ nínú ihò kìnìún. Ẹ rí pé àwọn bàbá wa wọ́n ní ọpọlọ gan, very intelligent. Very intelligent set of people. Retentive memory. Unfortunately, our lives have been destroyed with Google now. Everything we rely on Google. 2 times 5 self, àwọn kan ò mọ́mọ́, wọ́n máa wo calculator kíni wọ́n ni. Ó ní àṣẹ mọ́nàmọ́ná ní ń bẹ lẹ́nu ọká o, àṣẹ wàràwàrà ní ń bẹ lẹ́nu òjò. Ẹ mọ̀ tí wọ́n ń pè ní wàràwàrà, ọ̀wàrà òjò, bójò ṣe wàràwàrà sílẹ̀ òun. Àṣẹ tí ọ̀nù tó bá sì ti délẹ̀ yóò múlẹ̀.
àbí ṣé ẹ ti rí gbà tójò ń rọ̀ tí ilẹ̀ ń bounce ẹ̀ padà rí? Ó máa ń mú ni. Ó ní orú agbọ́n kì í yẹ̀ lóòjọ́, orú agbọ́n kì í yẹ̀ lóòjọ́. Ẹ mọ tí wọ́n ń pè ní agbọ́n? Agbọ́n bíi ẹnìkan, àwọn kan máa pè lóyin bíi. Tóyin bá ta ọ́, ẹsẹ̀kẹsẹ̀ lójú rẹ̀ ó mọ̀ wú. Ó lè wá lọ lògùn sí i o, ṣùgbọ́n ẹsẹ̀kẹsẹ̀ ní ọjọ́ tó ta ọ̀hún ni ó lójú rẹ̀ wú. Orú agbọ́n kì í yẹ̀ lóòjọ́, ọjọ́ tó bá ta ọ́ náà ni. Ti àrá kì í yẹ̀ ní kùkù, orú agbọ́n kì í yẹ̀ lóòjọ́, orú àìrá kì í yẹ̀ ní kùkù. Ẹ mọ̀ kùkù, firmament, cloud. Tá àrá bá sán ní kùkù, ṣe ti rí kí cloud kó bounce àrá padà, ó máa ń wọnú ẹ̀. Wọ́n ní ọjọ́ tí Ṣàngó bá pa bàtà ní ń pa jiwinjiwin etí ẹ̀. Kó ṣe báyìí ni tìlákọ̀ṣẹ. Wá báyìí ni tàṣẹ ìrèké. Ó tán. Èmi lágbájá ọmọ lágbájá o, èmi lágbájá ọmọ lágbájá o. Gbogbo ohun tí mo bá sọ lónìí ó dàṣẹ. Ohun tó bá fẹ́ sọ ọ wá máa fi kún. Àbí òye? Ohun tó bá fẹ́ sọ ọ wá máa fi kún. Ó tán. What you have done is you have opened the nodes. You have opened the nodes of nature to yourself. And because you stated the truth and you stated the fact, nothing can be denied you. In other words, you are stating the truth and the fact because you believe. The difference between you and a Muslim and a Christian is because you are stating the fact. It is impossible for you not to believe. Because what you have stated is not a make-believe. Now, that's why I'm very, very careful to use the word faith. Faith is in believing in what you have not seen. Telling you that there will be sun tomorrow is not a faith. It is a truth. It is actual. I don't need to now stress myself. I don't need to pretend that there will be sun tomorrow. I know there will be sun tomorrow. So if I put sun shining tomorrow as a condition to what I want to do, I have established it in nature, and nothing can stop me. So you must have heard that if two of you agree together concerning a thing, we think it's between man and woman or man and man alone. We are talking about nature. You are an element of nature. And if an element of nature agree with another element of nature, nothing can stop you. Àwọn nǹkan wọ̀nyí ni wọ́n ti fi pamọ́ fún ọ. Àwọn nǹkan wọ̀nyí ni wọ́n ti fi pamọ́ fún ọ, wọ́n sì ti fi jẹ ọ́ níyà tipẹ́tipẹ́. Bọ́ọ̀ bá mọrú ohun tó ń lò fún nǹkan kan, ó yàtọ̀ sí wípé o gbàgbọ́ pé ń bẹ. Wọ́n sọ ọ̀fọ̀ àṣẹ ọ̀hún, wọ́n sọ lẹ́ẹ̀kan sí. Ó ní àṣẹ mọ́nàmọ́ná ní ń bẹ lẹ́nu ọ̀ká, àṣẹ wàràwàrà ní ń bẹ lẹ́nu òjò. Orú agbọ́n kì í yẹ̀ lóòjọ́, tí àrá kì í yẹ̀ ní kùkù. Ọjọ́ Ṣàngó bá pa bàtà ní ń pa jiwinjiwin etí ẹ̀. Ó ṣe báyìí ní tìlákọ̀ṣẹ. Wá làṣẹ ìrèké. Èmi lágbájá ọmọ lágbájá. Ẹ wá gbọ́ o. Ẹ wá gbọ́ o. Ẹ wá gbọ́ o. You have opened the node of the nature. Ní ọkàn ara ẹ, you are now going to be guided by your own conscience and say, am I using this power to lay a curse on someone, something, or I'd rather just use it to better my own life? I advise you use it to better your own life, because taba dami síwájú àtẹlẹjú mo ṣe sọ lẹ́ǹkan. All right. Ọ̀kan nínú àwọn akẹ́kọ̀ọ́ ń pé ká sọ lẹ́ǹkan sí káwọn lè memorize yẹ. Ẹ fẹ́ há ọ̀fọ̀ sórí.
ẹ fẹ́ há ọfọ̀ sórí olùṣọ́, ẹ fẹ́ há ọfọ̀ sórí. Ó dáa náà o, ẹ máa gbọ́ o, ọfọ̀ àṣẹ rèé o, ẹ lè lò fún nǹkan kí nǹkan tó bá wọ̀n yín, ṣùgbọ́n ẹ lò fún rere. Bóyá o jí lówùúrọ̀, replace your quiet time with this kind of thing. Typically, let's just do an example. I'm waking up in the morning. Mo gbá orí mi mú, mo fẹsẹ̀ mi tẹ̀lẹ̀. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ rèé, alápò ire ni fẹ́mi. Àwọn kan máa pè ní alápò ìkà. Ṣùgbọ́n kí lèmi ń wá? Bọ́ ọ bá fẹ́ lo ilẹ̀ láti fi ṣèyàn bí ọ̀pẹ lálápò ìkà, yóò dá ọ lóhùn in the malevolent way. Ṣùgbọ́n when you want to use it for good thing, you say alápò ire, á dá ẹ lóhùn in a benevolent way. Every element of nature has gender, both masculine and feminine. So mo fẹ́ ṣàdúrà, mo jí lówùúrọ̀ báyìí, mo fẹsẹ̀ tẹ̀lẹ̀, mo gbá orí mi mú. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí alápò ire. Mo pè ọ́ lónìí, mo porí mi sí i. Torí pé àṣẹ mọ́nàmọ́ná ní ń bẹ lẹ́nu ọ̀ká. Àṣẹ wàràwàrà ní ń bẹ lẹ́nu òjò. Òru agbọ́n kì í yẹ̀ lóòjọ́. Òru àrá kì í yẹ̀ níkùúkù. Ọjọ́ Ṣàngó bá pa bàtà ń pa jìnwìnjìnwìn etí ẹ̀. Kóṣẹkóṣẹ báyìí ni tìlákọ̀ṣẹ. Do you know ìlákọ̀ṣẹ is a family of snail, very small. Wàá báyìí ni tìrèké. Èmi lágbájá ọmọ lágbájá, gbogbo ọ̀rọ̀ tí mo bá sọ lónìí ó dàṣẹ. Ire owó ire ọmọ kó mọ ṣẹ mọ́ mi lára bí ọṣẹ ti ń ṣẹ mọ́ ni lára. Ẹ̀mí gígùn bá lè ọ̀rọ̀ kó mọ ṣẹ mọ́ mi lára lónìí. Iwájú mo kọjú sí, ire ni kó ṣẹ mọ́ mi lára. Ẹ̀yìn ni mo rìn sí, ire ó ṣẹ mọ́ mi lára. Àtọ̀tún àtòsì, kiri ó bẹ̀rẹ̀ sí ń wá mi rí. Ṣé rí pé a ti fi sọ́dàdúrà nù? Àmọ́ you have to open the nature first so that whatever you are saying will just be going past. Lágbájá ọmọ lágbájá tí mo wá kọ ohun, má dárúkọ bàbá ẹ o. Ẹ̀yin ọkùnrin tẹ́ wà lórí fọ́nrán yìí lónìí, èyí tó ṣe pàtàkì nù. Obìnrin tẹ́ ẹ̀ tí ì fẹ́ sílé, ẹ má jẹ́ ó mọ orúkọ ìyá yín. Àwọn wọ̀nyí ń submit orúkọ yín sí rẹ́gísítà Kayamanta àti Jaruma. Wọ́n máa lọ fi orí yín gba pààrọ̀. Kí ló fà á tí ìyá ṣe jẹ́ èyí pàtàkì nínú ayé ọmọ? Bó ṣe wà ó lè jẹ́ bàbá tó bí ọkọ ló bí ọ, ọ wà lọ forí bàbá rẹ̀ sa ògùn, kò ní jẹ́. Ìyá ló mọ ọmọ tóun bí. Abẹ́ gbọ́ mi. A lè pe ọmọ lọ́mọ àlè fún ìyá ẹ̀, ṣùgbọ́n ọmọ lè jẹ́ ọmọ àlè fún bàbá ẹ̀. Torí ẹ̀ ní Yorùbá ṣe máa ń pé bọ́ bá fẹ́ sa ògùn àbí tó fẹ́ sa nǹkan, mọ̀ sá pẹ̀lú orúkọ ìyá tó bí ọlọ́mọ, òun ló dẹ̀jẹ̀ sí ọ lójú. At least a mọ̀ pé èèyàn ṣúọ̀ pé ìyá yìí ló bí ẹ o. A lè má mọ̀ pé bàbá yìí ló bí ẹ, but ìyá yìí ló bí a mọ̀. So tó bá fẹ́ pe ọ èmi lágbájá ọmọ lágbájá, torí ẹ̀ ni ó ṣe jẹ́ pé a gbọ́dọ̀ kọ́ ẹ̀kọ́ láti mọ̀ bọ̀wọ̀ fún àwọn obìnrin wa, ká sì máa kẹ́ wọn, ká mọ̀ gẹ̀ wọ́n, torí agbára ń bẹ lọ́wọ́ wọn. Àwọn ni ìpìlẹ̀ṣẹ̀ ayé. Ẹ mọ́ ṣe jẹ́ kí Bíbélì àti Kùránì ó ṣì ń lọ́nà wípé Ọlọ́run kọ́kọ́ dá obìnrin, Ọlọ́run kọ́kọ́ dá ọkùnrin, ó ṣẹ̀ wá dá obìnrin. That particular mentality is not African mentality. It is European mentality. Don't let them deceive you. Ó pè báwọn. A ti ń kẹ́sẹ̀ sílẹ̀ báyìí o. A ti ń kẹ́sẹ̀ járí ètò yìí. The self-discipline you must ensure you observe, and then the precautions you must take, we will take them interwovenly. Àmọ́ kó tó di pé a mọ̀ sọ léyìn, a fẹ́ dáhùn ìbéèrè. Arákùnrin kan lórí kíní ń béèrè lọ́wọ́ mi pé ẹ bá wa tan ìmọ́lẹ̀ sí ohùn, ọ̀fọ̀ àti àyájọ́. Ohùn, ọ̀fọ̀ àti àyájọ́. A máa ń lo àwọn nǹkan wọ̀nyí papọ̀. They call it interchangeably. Àwọn nǹkan tí mo sọ lẹ́ǹkan bẹ́ẹ̀ lómi bá gbọ́ á ní ohùn Ifẹ̀. Bí èèyàn bá pe ohùn Ifẹ̀ fún ọ, kò túmọ̀ Ilé Ifẹ̀. It's talking about the voice or the sound of creation, the voice of the cradle of humanity.
which is taking us back to the Kemet that I told you about. Ọ̀fọ̀ ní àwọn ọ̀rọ̀ tí àpapọ̀ àyájọ́, that is the action, that is the verb, that is like the exercise you are performing. Béèyàn bá gbọ́ ọ láti ta tó ń pa ọ̀fọ̀, ní tó ń ṣe, ẹni yẹn lè sọ pé ó wà ń sọ àwọn àyájọ́ kan bí ìbàdí hàn ká sáàmù ni ìwọ̀n sáàmù tiẹ̀ lágbára ju tí wọ́n lọ, torí ẹ̀ ni wọ́n ṣe ń bẹ̀rù rẹ̀, bó ṣe rí nù. Ìwọ gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ pa ọ̀fọ̀, kó sì dá ọ lóhùn, kó mọ dáhùn ní kánkán, ọ gbọ́dọ̀ jẹ́ni tí ń sọ òótọ́ o. Ṣùgbọ́n ìwọlé ayé báyìí òpùrọ́ ló pọ̀ jù nù wa. Ọ lè parọ́ fúnra rẹ̀, ọ lè parọ́ fèèyàn, ọ lè parọ́ fúngi, ọ lè parọ́ fómi. Remember I said the concept of God to the ancestors is the nature. So how do you intend to lie to God or nature itself? Bọ́ bá ti jẹ́yàn tí ẹ pé o fẹ́ràn kọ́ ọmọ parọ́ lóòrèkóòrè, kọ́ ọmọ ọjọ́ tó bá wá nílò, ọjọ́ náà lọ́mọ̀ pé ọ̀ṣẹ́ra rẹ̀ ni. Jẹ́ kí o rẹ jẹ́ o, jẹ́ kí ohun rẹ jẹ́ ohun. Self-discipline. Don't be truthful because you are scared of a God that will put you in hell. Be truthful because you are scared of yourself failing on the day that you are in need of you and nature. Àrọ ọmọbìnrin tí ń fẹ́ bí ọkùnrin bí 5 pọ̀, ọmọkùnrin tí ń fẹ́ bí obìnrin bí 15 pọ̀. Yìí sì ń sọ gbogbo wọn pé mo love ẹ, mo love ẹ, mo love ẹ. Àwọn wọn yóò sì mọ́ra wọn, ó sì fẹ́ pa ọ̀fọ̀. Kọ́ mú lẹ́nu rẹ̀, kò lè ṣe é ṣe, òpùrọ́ ayé àtọ̀run ni ọ́. Òpùrọ́ ayé àtọ̀run ni ọ́. Ó sì gbọ́dọ̀ jẹ́ni tí ń yẹra fún ìbínú. Torí mo sọ fún yín lẹ́ǹkan pé ìdí tó ṣe ń pè nǹkan kan ní diabolical ni wípé agbára ọ̀hún ò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Tágbára ọ̀hún bá tẹ̀ ọ́ lọ́wọ́ tán, bọ́ ọ bá jẹ́ni tí ń bínú àbẹ́ni tó ní ìgbéraga nǹkan báwọn, ọmọ ṣe agbára lò, ọmọ ṣe lò. Ìgbà mo kọ́ wa nípa bá a ti lo omi, mo mọ̀ọ́mọ̀ láti má kọ́ wa bá a ti lò fún aburú, torí omi ló yára pààyàn jù láyé. Ọ ti wà ń. Mo fẹ́ ló sọ pé ìdá 20 nínú gbogbo 100 ara rẹ̀ ní ìṣomi. Káwa ti gbọ́ pé omi ń ṣe lòdì sí èèyàn, ẹni tó mi bá ń ṣe lòdì sí onítọ̀hún ìráyé gbé. Kí n wá kọ́ ọ lágbára bí wọ́n ti ń lo omi lòdì sí èèyàn. Onídàáfó gbé kọ̀ǹdọ́tọ̀ rógo, ẹ fún mi ń change mi fún ẹ ń change ẹ ìgbà ó yá kó mi lòdì sí ọ ṣáà pé ìyẹn ò bá di wèrè. Àbíyàwó rẹ ni ò fi yọ̀ sọ́bẹ̀ ní ìwọ̀nba tí ó tó ọ lọ́ọ̀bà jẹ́ kó mi ara rẹ̀ ó mọ lòdì sí. Ẹ mọ àwọn ọmọ ẹ̀dá mọ̀, ẹ mọ bí a ti lò nǹkan. Ó gbọ́dọ̀ jẹ́ni tí ì ṣe oníbínú àti onífùfù èèyàn. Mọ̀mọ́ parọ́, ó sì gbọ́dọ̀ jẹ́ni tí ì ṣe onífùfù èèyàn. Àṣírí kan wá wà tí mo fẹ́ fún ọ lónìí, wọ́n mọ̀ fẹ́ lè ṣe lọ ká wá béèrè wa. Kọ́fọ̀ ò lè ṣiṣẹ́ lára rẹ dáadáa. Ọ wà lọ wo ọjọ́ tá a bí ọ gangan. Ọjọ́ tá a bí ọ gangan sílé ayé. Ọ wo ọjọ́ tó já sí. Ká sọ pé a bí ọ ní May 12th, 1980 something. Go back to your calendar. Look at the day it fell on. Ọjọ́ Ajé la bẹ́lòmíì. Ọjọ́ Àìkú la bẹ́lòmíì. Àbámẹ́ta la bẹ́lòmíì. Ṣóyè ń bá wọn. Ọjọ́ Ẹtì la bẹ́lòmíì. Ọjọ́ Ìṣẹ́gun la bẹ́lòmíì. Ṣó o rọ́jọ́ tí a bí ọ gangan? Gbìyànjú kọ́ mọ̀mọ́ fi ọṣẹ wẹ̀ lọ́jọ́ tá a bá bí ọ. Ọjọ́ tó bọ́ sí. Kọ́ mọ̀mọ́ fi ọṣẹ wẹ̀. Ó nídìí.
ó nídìí. Yorùbá pé tí ò bá nídìí obìnrin ìjẹkúmólú ó nídìí. Wọn ò ń ṣe aláwo o, ń ṣe babaláwo tẹ́nìkan wa máa wá pé ẹ bá mi wo kádàrá mi wò, ẹ bá mi wo gbákankodò kan. Ìmọ̀ ni mo mọ̀ o, mo sì súnmọ́ àwọn àgbàlagbà. Kí mọ̀ yóò má bàa bọ́ sópin ni mo fi ń bá ọ ń jẹ́wọ́. Ọjọ́ tá a bí ọ, ọjọ́ tó bá bọ́ sí, ká ní ọjọ́ Monday ló bọ́ sí ọjọ́ tá a bí ọ, gbìyànjú kó fọṣẹ àti kànkàn lẹ̀ lọ́jọ́ ọ̀hún, kó máa bomi sára. Ṣùgbọ́n tó bá yẹ pé wọ́n tó yẹ pé bí òbúkọ lára rẹ̀ ṣe rùn tó ọba ti rí i pé kí ìṣẹ́jú díẹ̀ ká tó bọ́ sínú ọjọ́ tá a bọ́ sí òun, ká ní pé o fẹ́ bọ́ sí 12 o'clock ọjọ́ bí ọbẹ̀ 11:30 previous night, mọ̀ọ́mọ̀ sáré fọṣẹ wẹ̀ kó o fi kànkàn wẹ̀ dáadáa so that òórùn yẹn á dínkù. O lè pa á sínú dáńfó, o lè fòórùn tirẹ̀ pa wá. So tó bá wá jí láàárọ̀ ọjọ́ tí wọ́n bí ọ gangan ọkọ̀ bomi ṣanra ni ọ sì mọ̀ lọ sì mọ̀ lóró lọ́nù. Ìyọ́rọ́kọ́ ọmọ ọ̀run tó lóun ṣèṣẹ̀ ṣe àbí sọ̀rọ̀ mi yé. Mo ti gbìyànjú ẹ̀kọ́ tí mo kọ́ yín lónìí òun, ẹ̀kọ́ tó ṣe wípé owó bàǹtàbàǹtà ló yẹ kí n fi kọ́ yín ni. Tá a bá wá rẹ́ni tó nílò rẹ̀, a mọ̀ bá ṣe máa ta fún wọn. Ṣùgbọ́n mo fẹ́ kó yé wa pé ẹ̀kọ́ nípa bá ti bọ orí àti ẹ̀kọ́ nípa bá ti lo omi ó wà fún títà. Ó wà fún títà. Ilé-iṣẹ́ wa Knowledge and Literacy Bay, Knowledge and Literacy Bay. Under rẹ̀ lábẹ́ àsíá ẹ̀ ní Baba Yorùbá wà. Inú wa ó sì dùn bẹ́ẹ̀ bá lè ràn án lọ́wọ́. Ọ̀fẹ́ lẹ̀kọ́ tòní, ẹ gbìyànjú àti fi nǹkan kan ránṣẹ́ sí káàfin lè máa ṣagbátẹrù ètò yìí, káàfin máa ṣagbátẹrù ètò yìí. Bó o bá fẹ́ tẹ̀lé a lórí Instagram @baba_yorùbá @baba_yorùbá. Ó ti mọ̀ retí ń scroll lọ́ndà. Lórí Facebook sì rèé @baba_yorùbá @baba_yorùbá. Àbíkọ́ ṣáà ti tẹ Baba Yorùbá sí logo wa rèé. Bó o bá ti rí kọ̀ pé méjì. Tó bá sì jẹ́ YouTube ni, bó bá ti lọ YouTube tó ti tẹ Baba Yorùbá sí YouTube, àwa lọ jà sí press subscribe button rẹ ká lè mọ̀ bá ti máa pọ̀. Bó bá ti fẹ́ fowó ránṣẹ́ sí ẹni school òun. Ẹnìkan béèrè pé is the class recorded? Bẹ́ẹ̀ ni. It's available both on audio and also on video. Whoever wants it, then we are talking about money. Ǹjẹ́ alẹ́ ni tó ní ìbéèrè? Ẹ lè wá yọ microphone yín kúrò ní mute báyìí o, gbogbo yín pátápátá. Ẹ yọ kúrò ní mute kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ń béèrè yín. Ẹ já bẹ̀ látọ̀dọ̀ Ọ̀gbẹ́ni Dàmọ́lá. Ọ̀gbẹ́ni Dàmọ́lá, ǹjẹ́ ẹ ní ìbéèrè kankan tí ẹ fẹ́ bi wá? Irọ́ mi ò ní ìbéèrè. Kò sí, ẹ ò sì láfikún kankan. Gbogbo tó ṣẹlẹ̀ ní pé gbogbo kan tẹ́ ń sọ gbogbo ẹ̀ ni mo ní àwọn àìdíà kankan nípa torí kí ni mo ti wá Àkúrẹ́. Ṣé yín? So àwọn kan pa òjò, àwọn tó mójú, àwọn tó máa ṣe gbogbo ẹ̀ mo ní àìdíà tẹ́lẹ̀. So eléyìí kò jẹ́ bonus náà ni, eléyìí jẹ́ mọ́ Yorùbá mi. So this one is just more intense than what I already knew. So yes, I don't really have anything to say. I just rather just listen and learn from you. Ó yé mi. Ó dá náà, arábìnrin Ọmọ́tọ́lá, ìbéèrè. Ìbéèrè tí mo fẹ́ bẹ̀rẹ̀ náà ni nípa ká má fi ọṣẹ àti kànkàn wẹ̀yẹn náà ni lọ́jọ́ tá bá bí wa. Ẹ sọ fún wa nídìí. Ìdí tí ẹ ṣe gbọ́dọ̀ fi wẹ̀. Bẹ́ẹ̀ni, ṣe lè sọ fún ṣe. Ìdí méjì ló ṣe wáyé. À ń sọ̀rọ̀ nípa ẹ̀mí gígùn àti nípa wípé ẹ̀kọ́ tá a kọ́ lónìí nípa ọ̀rọ̀ àṣẹ lónìí. Sọ̀rọ̀ mi yé. Ṣíṣe gbọ́dọ̀ jẹ́ nǹkan lójúmọ́. Bó o bá ti lu ọṣẹ kó o fi nǹkan míì lẹ̀ sí ṣíṣe ọ̀hún. Àmọ́ wọ́n mọ̀ dá yín lóhùn nínú inbox lẹ́kùnrẹ́rẹ́ lórí eléyìí. Ẹ ṣé. All right, ẹ ṣé. Arákùnrin Ọbọ̀ǹgì.
ẹ kálẹ́ o. Ẹ ṣe gáfárà fún mi. Ẹ̀dọ́ yín ni náìsì ọ̀hún ń wá. Rẹ̀ náà. Náìsì ọ̀hún pọ̀ jù. Ó yẹ kó ti wálẹ̀ báyìí. Mo ti bọ́ síta báyìí. Òjò ń rọ̀ bí báyìí. Ó dáa. Bóyá kẹ́ ẹ tẹ ìbéèrè ti yín sórí fọ́nrán lọ́hùn yẹn, a ó mọ̀ dá yín lóhùn. Ọjọ́ náà àti tẹ máa gùn torí ẹ̀ ni mo fẹ́ sáré sọ. Irú ìgbà tẹ ní èèyàn tó bá fẹ́ lu ọ̀fọ̀ ó gbọ́dọ̀ jẹ́ èèyàn tó sọ tòótọ́. Irú iṣẹ́ tèmi ń ṣe iṣẹ́ kátàkárà ni. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ta ọjà àbí ra ọjà tí ẹ̀ ní fi owó titi yín tà ń pè ní èrè lé. Ṣé fífi èrè lé ọjà téèyàn ń tà àbí tó ń rà ṣé ó fara pẹ́ irọ́ pípa? Because ọ̀pọ̀ ìgbà ló jẹ́ ẹ̀ láti sọ fún yàn pé kò sí èrè púpọ̀ lórí nǹkan tí mò ń tà yìí, tó dẹ̀ jẹ́ pé ọ̀nà kan ṣo tẹ́ fi lè rówó lórí ẹ̀ náà nìyẹn. Irú iṣẹ́ tèmi ń ṣe ọ̀pọ̀ ìgbà nírú nǹkan báyìí dẹ̀ máa ń wáyé. So nǹkan tí ìbéèrè tèmi nínú rẹ̀. Ó dà ẹ ṣe arákùnrin ọgbọ̀n, ẹ lè mute microphone ní báyìí. Nǹkan kan ń bẹ tí wọ́n ń pè ní let your yes be yes and let your no be no. And then ọ̀rọ̀ ṣe ni wò ká lè mẹ́ni tó fẹ́ ni, èrè ajẹ́jù ni ò dáa. Béèyàn bá ṣòwò ó yẹ kó jèrè ni. Àdúrà tá à ń gbà fáwọn oníṣòwò ni kí wọ́n jèrè. Àmọ́ pé ọ̀rajà ní $100 ọwọ́ àsọ pé ọ̀tà ní $1,500. Ṣé èmi mọ̀ pa àwọn mọ̀lẹ́bí rẹ ni àbí kí ni ẹ̀ṣẹ̀ mẹ́gan? Àbí òye? You factor in what your profit is going to be and what are the expenses and all that regarding each product. You have to be mathematically oriented. Put a reasonable amount of profit on all these things. You don't need to get all your profit on one product. Èrè ajẹ́jù ni ò dáa. Aṣẹ̀dá gan mọ̀ pé béèyàn ṣòwò ńṣe ló yẹ kó jèrè. Kò ń ṣe rọ́tẹ́ ẹ bá fowó lé nǹkan tẹ́ ẹ tà ó torí ẹ ránnu ṣọ́ọ̀pù yín, ẹ rèpo sínú jẹnẹrétọ̀ ní Nàìjíríà, ẹ ṣe oríṣiríṣi gbogbo àwọn nǹkan wọ̀nyí. Tẹ́rì ọkàn yín bá jẹ́ yín pé eléyìí tẹ́ ṣe òun dáa, ó dáa. Kò sí ohun tó burú. Ṣùgbọ́n tẹ́ bá ti mọ̀ pé tí nǹkan bá ti ń sọ fún yín pé ọ̀gbẹ́ni o ti fẹ́ pààyàn ayákìlà ló fẹ́ dì yìí, ẹ̀yin náà bára yín sòótọ́ ọ̀rọ̀, kò ju báwọn lọ. Arábìnrin Fọláọyá ní kánmọ́kànmọ́. Okay. Ẹ kálẹ́ and ẹ ṣeun ìmọ̀. I can't finish it. Okay, so ìbéèrè mi ni pé ẹ sọ nípa ká máa lo nature, àwọn bíi comparison nature. So bójò ṣe ń rọ̀ sí sometimes tójò bá ń rọ̀ gbogbo ìgbà, you might have lightning, you might have thunder. So if you are making that kind of comparison instead of the one you gave us, is that still valid? So sorry, I can't do the Yoruba. Is that still valid? So if you're using other natural substitutes in terms of your incantation, so you talk about water, you talk about tree, you've talked about, it could be just the sky, like the regular day, the sky is gray or blue. So you can make it, your incantation by saying, as sure as it is that the day will be blue or something, you know? Yeah. Just the same way you're making those comparisons about the cobra, having the venom and all that kind of stuff. Will that still work? Well, tí à ń pè ní àkàwé comparison, ó wà tó yàtọ̀ sí ohun tí wọ́n ń pè ní incantation. Incantation ò dẹ̀ ń ṣe nǹkan tí èèyàn kàn lè forí rò sọ. Èmi máa ń wà tó jẹ́ pé lára ìsinmi èmi sí ni, èmi máa ń ṣẹlẹ̀ nípa wípé a bá wọn àgbà gbé, a bá wọn jẹ, a bá wọn mu. Èmi sì máa ń wà nípa wípé a farabalẹ̀. Bó bá lọ lè ń lo nǹkan tó yẹ kó lò. There are masculine natural elements, there are feminine natural elements. What we want to talk about regarding that àṣẹ, we could actually be feminine about it because we are not instigating the nature against anybody. When the rain is falling, there is thunder strike, there is lightning. Those things are dangerous. You want to bring them into the play, then you want to kill somebody. You want to mess somebody's life up. So you got to be careful
what element you include in your incantation. Because when you even use them wrongly, there is possibility that ẹ mọ̀ gbọ́ sàbólógún ṣe ń sà o, kò sì sí ohun tó burú nù tẹ́ ẹ bá fẹ́ ṣe àwọn nǹkan wọ̀nyí kẹ́ ẹ kàn sáwọn tó mọ̀ nǹkan pé bàbá mo fẹ́ ṣe nǹkan wọ̀nyí kí ni mo àwọn ọ̀rọ̀ wo ló wà ńlẹ̀ bẹ́ẹ̀ bá ti wá mọ̀ ọ́n ẹ wọ kọ́ sílẹ̀ ẹ sì kọ́ àwọn ọmọ náà. Ẹ rántí pé foundation ni pé ẹ gbàgbọ́ pé yóò ṣẹlẹ̀, àbí àwọn tí wọ́n ń pe Jésù, tí wọ́n ń pe mọ̀ọ́mọ̀, tí wọ́n ń pe Allah àtàwọn tí wọ́n ń pe Ọ̀ṣun, gbogbo wọn ni wọ́n ń fún wa lẹ́rìí pé nǹkan kan ṣẹlẹ̀. Ọlọ́ṣun ń pò òun lọ sọ́ṣun, òun rọ́mọ bí. Òun Jésù lòun mọ omi kinní kan omi ìyè, òun rọ́mọ bí. Tí ò bá sí gbàgbọ́ àwọn nǹkan wọn yóò lè ṣe. Kì í ṣọ̀ṣun ní ń fún yín lọ́mọ, kì í sì ń ṣe Jésù ní ń fún yín lọ́kọ. Ìgbàgbọ́ yín ní gbà yín là. You have to believe first. But some people are so timid and they live like an orphan and be like, okay, if I have not mentioned this Jesus, this Allah, this and that, I don't think it is okay. Whereas those people you were mentioning, if they ever existed at all, they were also calling on the things we are telling you to call on. So these things are not your savior. This is communication between you and nature. Because as a Yoruba person now, you must not regard anything on this planet Earth as non-living thing. There is nothing that is not living thing. Everything is living. Everything is vibrating. Everything is speaking. You don't understand them, doesn't mean they are dead. Sure, Miguel. So when you begin to say igi non-living thing, igi, ọjọ́ tó bá nílò igi, yóò padà di non-living thing sí ọ lára. Àwọn bàbá mọ bí wọ́n ti ń bá igi sọ̀rọ̀. Ẹ mọ̀ gbé ọ̀rọ̀ inú igi, kì í ṣe pé ọ̀rọ̀ kọ̀ọ̀kan gún bẹ́nu igi. Má dẹ̀ jẹ́ kí Nollywood bá yí ẹ jẹ́. Ṣọ́ra fún Mike Bámilóyè, Mount Zion Ministry, má jẹ́ ó bá yí ẹ jẹ́. Kò ń ṣe bó ṣe rí ni wọ́n ṣe ń sọ òun. Aha, so èmi ò ní sọ ju báwọn lọ. So bó ṣe rí nù, Kò ní séwu, a ó tún mọ pàdé nínú kíláàsì èmi. Ṣùgbọ́n bí Èdùmàrè bá fi sí yín lọ́kàn pé kẹ́ ẹ ràn á lọ́wọ́, ẹ má ṣe gbàgbé àti ràn á lọ́wọ́. Dátà là ń lò, platform tá a ṣe ń lò à ń sanwó ọ̀gọ́rígọ́rì sí ni. Ẹni tó bá sì fẹ́ ọ́díò kíláàsì tòní ó lè kàn sí a fi ránṣẹ́ sí ní kánmọ́kánmọ́ pẹ̀lú owó kékeré tí ò ga ní lára jù. Ṣé ó ní nǹkan tẹ́ tí fẹ́ sọ arábìnrin Fọlá? No, ẹ ṣeun class. Ẹ ṣeun. All right, you're welcome. Yeah, thank you. Thank you everybody for coming to class today. We hope to see you some other time and bring new episode of this kind of teaching to you. Everyone who is joining us today, we hope that when we advertise something that is a paid course, you'll be able to also log in and learn. There's a lot you can do for yourself. It's a do-it-yourself generation. You can do all these things for yourself. You can do it yourself. It's not black, it's not magic, it's not voodoo, it's not all these things you call it. They don't want you to be free. That's why they blackmail you emotionally and demonize what can set you free. Thank you for joining us today, and blessings to you. Thank you very much. You're welcome. Thank you.